Jẹ́ndékú. Mo lọ sọ́nà oko lọ́nà ahẹ́rẹ́. Lọ́nà sàlẹ̀ bí odò níbi mo gbin ọ̀gẹ̀dẹ̀ sí. Wọ́n sá igi ọ̀gẹ̀dẹ̀ 10 ńbẹ̀. Mo sì mọ̀ pé 2 lára ọ̀gẹ̀dẹ̀ wọn jẹ. Torí bí 2 ńbẹ̀, 2 ló gbé lérí. Mo wá ní bí ọ pé ṣé wọ́n lọ sá ọ̀gẹ̀dẹ̀ ń? Àbẹ́lómi ni kí n tó mọ tí mo fẹ́ ṣe. Ẹ̀gbọ́n mi, irú ìbéèrè àgọ̀ wo nu? Lẹ́nu ẹ Jẹ́ndékú èmi béèrè àgọ̀. Ṣó jẹnu mi lọ ni? Dáràn. Ṣó jẹnu mi lọ ni? Mo dáràn. Tí ò bá ń wá ń ṣe pé ìbéèrè àgọ̀ lẹ béèrè lọ́wọ́ mi. Ẹ dóná. Ọmọ mélòó ni bàbá wa bí? Ọmọ 2 ni. Ṣé ẹ gbọ́ nínú tàn pé bàbá wa bímọ síta? Péré 2 náà bàbá wa bí. Bàtẹ́ ti mọ̀ pé 2 ni bàbá wa bí. Ìkan wà ní orílẹ̀ bàbá wa. Ẹ wá ń béèrè lọ́wọ́ mi. Ṣé kò yẹ kí làákàyè orí yín ó ti sọ fún yín wípé tí ò bá kí ń ṣe pé èyí lọ sí oko a sì jẹ́ pé èmi ni. Èyí ò ní pé wọ́n lọ ságẹ̀dẹ̀. Orí ilẹ̀ bàbá wa lọ́wọ́ ń tòótọ́. Ṣé bàbá wa ló gbé bàbá mi? Ó tiẹ̀ ti dá a bá wọn. Jẹ́ndékú. Sórí gbogbo ohun tí mo fi jù ọ lọ pátápátá. Ẹ̀gbọ́n rẹ mo jẹ́. Ọjọ́ orí rẹ ti jù mí lọ. Sọ̀rọ̀ ojú tí mo dì í. Fọ́n gbọ́ mi. Kí n tó yá gbogbo bí ọkọ gẹ̀dẹ̀ sí kó lọ kó wá. Jẹ́ndékú. Ó fi mí rẹ́rìn. Ẹ̀gbọ́n mi ò bọ́hùn yìí ẹ yájú yín báyìí kẹ́ ẹ̀ yára gàdàn. Jẹ́ndékú ìwọ. Bọ́hùn yìí ẹ díjú yín pamọ́ gbárí. Kó fọmọ yín lágbárí. Èmi ti ṣe ohun tẹ́mi ó ṣe o. Oko bàbá wa ni ẹ̀tọ́ tẹ́ ẹ ní. Ohun lèmi náà ní. Jẹ́ndékú. Mi ò tí ì ṣe nǹkan kan o. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. N ó fojú yín hàn. Àtàlátà bàbá. Èmi Jẹ́ndékú. Jẹ́ndékú. Èmi ló fi ilẹ̀ sórí ìdúró tó lọ. Bó bá wù yín ẹ gbé ẹni síbẹ̀ kẹ́ ẹ sùn látẹ̀ní dọ̀la. Ẹ wo ẹ tí ì rí nǹkan kan ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Lẹ́nu ẹ Jẹ́ndékú. Ẹ̀yin èèyàn sáré rí sọ. Ọmọ yìí ti sọ mí di ọkọ o. Ó ti ń tà mí lórí mọ́lẹ̀ o. Ó ti ń tà mí lẹ́yìn o. Ọlọ́ lọ tẹ̀ mí nírù. Ìsì máa gèjẹ̀. Ìsì máa gèjẹ̀. Wọ́n ìdí fojú ẹ rí. Ìní sọ pé ọmọ ìyá ni wá. Wọ́n fojú ẹ rí. Èèmọ̀. Olórí burúkú wo ló gbọ́ bẹ̀ mí bí báyìí? Wèrè wo ló gbọ́ bẹ̀ mí bí báyìí? Ibi iná mo gbé sí, ibi ni mo gbé sí àbí ẹwà gbà mí. Ibi náà ni. Kò sólórí burúkú kankan nínú ilé yìí. Ìkòkò bẹ̀rẹ̀ èmi tí mo gbé nìyí. Bàbá ọkọ mi, kí mo ṣe fún yín? Ẹsẹ̀ wo mo sẹ̀yìn? Ó ṣẹ̀mí. Ó gbọ́n tí mo sọ, ó ṣẹ̀mí. Wèrè rẹ ọkọ rẹ òun gangan ló ṣẹ̀mí. Ẹ̀gbọ́n yín mọ̀ ni. Fíjà gbọ́nlẹ̀ ẹ̀gbọ́n ta ni? Ìyẹ́gbẹ́ mi ọmọ tó bí n wò ní kò ń ṣẹ̀gbọ́n mi. Àmọ́ràn èyí ń kò kan ìwọ ọ̀rọ̀ ọjọ́ mi ni. Wo jáde sọ kọ́kọ́ fún ọ o. Kí adití kó lè bá a gbọ́ràn òun la ṣe ń sọ̀rọ̀ lójú ọmọ ẹ̀. Sọ fún ọkọ rẹ tó ń gbọ́ mi wípé tí ó bá kọ̀ tí ò fún mi ní ohun tí mo béèrè ní ọwọ́ ẹ̀ n ó fi ojú rẹ̀ rí mọ̀. Kí wọ́n ní tèmi ń bẹ̀? Ṣé bí àárín ẹ̀yin àti ẹ̀gbọ́n yín ni? Ṣé ìwọ ò mọ̀ wípé bí ara bá ti ní ẹ̀ka igi ara ti ní igi náà nù? Ó bá ohun tí mo wí pé ọkọ rẹ kó o bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ wípé ihun tí àbúrò yín fẹ́ o baálé mi ẹ ṣe fún àbúrò yín ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan sí bí ọkọ rẹ bá kọ̀ tó bá lóun ò ní ṣe fún mi n ò ṣe nǹkan kan kò tí ì rí nǹkan kan o. Màrìwò ló sì rí késekése bàbá màrìwò sì ń bọ̀ lọ́nà n ò ní sọ́jọ́ bá ń lọ. Ó gbà bò gbọ́. Kókó bẹ tèmi wá ń kọ́ báyìí. Má wulẹ̀ ṣe yá kankan. Tó orí ẹyẹ tó ti lọ òun lẹ́ ń jùkọ́ sí. Ó gbọ́ mi wò ó ihun tí mo sọ fún ọkọ rẹ. Wàhálà dé o, ìjọ̀gbọ̀n ti dé o, ogun ti wọ̀lú o, ará abúlé ẹ gbà mí o.